ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبي. الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. nínú tírà Nuzul al-Masih page 202 ibẹ̀ ni Ghulam Ahmad ti jẹ́ kó yé wa wípé lẹ́yìn ìgbà tí òun ti ń bá gbèsè ayé láti ìgbà tóun ti ń bá gbèsè ayé òun bọ̀ tóun fi di ọmọ ọdún 65 kò sí èèyàn náà tó lè mú àṣìṣe kan wá nínú gbèsè ayé òun bó ti wí náà nìyẹn. èmi kọ́ mo wí bẹ́ẹ̀ mi ìfẹ́ máa ka tẹ́kìtì yẹn jáde bó ṣe wà ń bẹ̀ ṣùgbọ́n ẹ̀yẹ lọ sí péjì yẹn ó ṣe ní láàánú púpọ̀ pé tírà Nuzul al-Masih tẹ́ bá dánlódù ẹ̀ lórí sáìtì Ahmadiyya ní dèdè bí màmí ṣe mọ ni mo fẹ́ sọ yìí ọlọ́run ló máa ń tẹ́nìkan mọ̀ tẹ́ bá dánlódù ẹ̀ èyí tí wọ́n dá tẹ̀ ní o ní ilé sọ nípa èyí tí ó wà nù tírà al-Khaza'in ar-Ruhaniyya èyí tó jásí pé òun ìwé tán kó gbogbo òwe Ghulam Ahmad jọ sí ṣùgbọ́n èyí tí wọ́n dá tẹ̀ Nuzul al-Masih tẹ́ bá dánlódù ẹ̀ tẹ́ bá gbé sórí fóònù ẹ̀ nílè rí kà bẹ́ẹ̀ ni ẹ̀rí pé a ti ṣe bálabàlá báyìí pé bí ẹni pé kíní yẹn ó ti corrupt díẹ̀ pdf yẹn ó ti corrupt bákanbákan ṣùgbọ́n tẹ́ bá gbé sórí kọ̀ǹpútà ẹ lè rí kà ẹ sì lè print it out tá a bá print ẹ̀yìn á tún jẹ́ kó tún rọrùn fún wa láti kà torí àwa tá à ń béèrè kíra Nuzul al-Masih nítorí fa kí n má lè mú jáde fún yín nìyẹn kì í ṣe pé mi ò ní lọ́dọ̀ mo ti print ẹ̀ síta tí mo ṣe ń ka nǹkan mi lábẹ́ ilé kí n lè bá a nímọ̀kúnmọ̀ kí n sì lè fìbẹ̀rù Ọlọ́run bá sọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ. pé tí o tún nínú tírà yẹn ni Ghulam ti ń jẹ́ kó yé wa pé kò sí ẹni náà tó lè mú àbùkù kan jáde nínú gbèsè ayé wọn tóun fi di ọmọ ọdún 65 years. mélòó láti mú jáde báyìí ọmọ ìyá wa mélòó láti mú jáde nínú gbèsè ayé ẹ ẹ̀yin náà mọ̀ pé kò ló ń kà àwọn gan náà máa yóò ń kà ẹ̀. kọ́lọ́gùn fi sẹ́yìn wa kó jẹ́ kí ìgbìyànjú wa kó sèso orí nínú àwọn tá à ń torí ẹ̀ ṣe bó ṣe rí nìyẹn. so lójú títí ẹ̀ nìyẹn pé òun níbi kan tó ń kù sí àwọn ọmọ ẹlẹ́yìn ẹ̀ náà sì ń sọ látàná wa wọ́n máa wá ń yí ọsọ ni wọn kì í lè làámọ́lẹ̀ bóun ti làámọ́lẹ̀ yìí ṣùgbọ́n Ọlọ́run ló bá tú àṣírí ẹ̀ ló ní kí àwọn ọ̀rọ̀ burúkú náà jáde ní ẹnu ẹ̀. tìmẹ́yìn náà ń sọ níbì kan pé ẹ wo gbèsè ayé Ghulam Ahmad ẹ wo kó tó kéde pé ẹni Ọlọ́run lòun pé òun ni òjíṣẹ́ Ọlọ́run kó tó kéde àtìgbà tó kéde àti lẹ́yìn ìgbà tó kéde tán gbogbo tó wù yẹn náà làwa ń ṣe bẹ́ẹ̀ ni biiznillah ààyè ṣe bẹ́ẹ̀ àwọn gbèsè ayé ẹ̀ kó tó pe rẹ̀ ní nǹkan nígbà tó wá pe rẹ̀ lójíṣẹ́ Ọlọ́run báwo ni gbèsè ayé ẹ̀ ṣe rí nígbà tó kúrò náà tán tó tún kúrò láyé yìí náà tán báwo láyé ẹ̀ ṣe rí gbogbo ẹ̀ náà ni àmójútó nínú tírà Nurul Haqq page 192 ó sọ ń bẹ̀ pé tóun bá tiẹ̀ wá ṣe mistakenly ṣàṣìṣe kan tó bá wá ṣàṣìṣe láàrin ẹ̀díjú ẹ̀yájú báyìí Ọlọ́run ti sáré correct òun àbẹ́ ẹ̀gbọ́n mi ẹ̀mọ̀ ìyá mi Ọlọ́run ti sáré correct òun ẹni pé ẹnìkan kan ò lè mọ̀ gbà tó ṣe mistake ó túmọ̀ sí pé ẹni yìí inú ẹni tí a lè sọ pé ó pé jù ẹ gbọ́ inú ẹni tá a lè pé ó pé jù òun náà ni Ghulam Ahmad. Ànábì sallallahu alaihi wasallam tí ó bá ṣe nǹkan kan tó kù díẹ̀ kà tó tọ́lọ̀ wọ́n á rán Jibril pé kó mú revelation wá a lè sọ pé láàrin díjú yajú ni Jibril ń dé láti ibi tó wà ẹ gbọ́ ló ń dọ́dọ̀ Ànábì sallallahu alaihi wasallam àbá lè sọ bẹ́ẹ̀ ni ní màá ń pa ẹ̀ bàbá kàdísì kan tó sọ bẹ́ẹ̀ fún àbáyà Kùránì sọ bẹ́ẹ̀ àwa náà ó kà jáde ṣùgbọ́n èmi ò máa ń tó jọ bẹ́ẹ̀ wallahu alam ẹni ó bá ní màá ń pa ẹ̀ kó fi ta mí lọ́rẹ. tó bá jásí pé kò rí bẹ́ẹ̀ kì í ṣe pé láàrin díjú yajú báyìí ni Jibrilu ń dọ́dọ̀ Ànábì látọ̀dọ̀ Allah subhanahu wa ta'ala àbí láti ibi tó ti ń bọ̀ lókè lọ́hùn àjásí pé Ghulam Ahmad máa pé ju Ànábì Ọlọ́run lábala yìí lọ nìyẹn wallahu al-musta'an ìyẹn kọ́ la fẹ́ lò púpọ̀ jàre ẹ̀yàn máa yá mi ní ẹ̀sìn Islam abala abi tí mò ń lọ òun náà ni pé ẹni ó ní òun ò lè ṣe nǹkan kan kọ́lọ̀ mọ́ sáré correct òun nínú revelation tó lóun gbà àti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lọ nípa Ghulam Ahmad àti rí bí ó ṣe ń tú àwọn èèyàn jẹ bàbá olówó kan wọ́n ní òbí mọ tí Ghulam ṣàdúrà fún ó láwọn ò mọ̀ rí mùsùlùmí náà sì ní o àwọn ò mọ̀ rí kò mọ̀ lọ́tọ̀ ẹ̀sìn Islam ẹ̀rí ìjọ love for all hatred for none àbẹ́rẹ́ pé ìjọ yìí ìjọ love for all ni wọ́n lóòótọ́ gẹ́gẹ́ bí mo ṣe kà á fún yín nínú story number 264 nínú tírà Siratul Mahdi tí ọmọ Ghulam gan fúnra ẹ̀ kọ yẹn Bashir Ahmed òun ló sọ pé bàbá olówó yẹn Ghulam ò ṣàdúrà fún ó láwọn ò mọ̀ àwọn ò rí kó ṣe kídímà fún ẹ̀sìn Islam nígbà táwọn ò ti mọ̀ kó ṣe kídímà kankan fún Islam yẹn kí làwọn wá fẹ́ máa dààmú ara wọn ṣàdúrà fún ó náà fẹ́ lọ bá ẹni kí bàbá yẹn ẹni kó kọ chẹ́ẹ̀kì 200,000 fún yín
sorry 200,000 kí ni wọ́n ní kó kọ ṣẹ́ẹ̀kì 100,000 rupees rúpì owó ilẹ̀ India ń gbà yẹn owó tí kìí ṣòwò kékeré ẹ lọ gba ẹni kó fún yín ní 100,000 rupees so tó bá ti rí bẹ́ẹ̀ kó fọkàn balẹ̀ àwo bẹ́lọ̀ fún yóò ti bímọ àwọn àlọ́ bá bàbá yẹn wọ́n ní kò sọ nǹkan kan bàbá olówó sọ nǹkan kan ó kàn yà lẹ́nu pé iṣẹ́ tí ó gbé rẹ̀ dìde pé Ọlọ́run náà wọn pé atáyé ṣe tó sọ fáwọn èèyàn pátáyé ṣe lòun ṣé ẹni náà ló lè máa sọ̀rọ̀ ilé ìlẹ́nu pé kóun mú 100,000 rupees wá lówó gbà tá à ń sọ wọ̀nyí lọ́jọ́ gbọ́ngbọ́n ní ẹ̀yàn ọmọ mi ọjọ́ tó ti pẹ́ 100 ọdún ó ti lé bóyá ti tó bí 150 years ní ìsìn lásìkò tá à ń sọ yìí afa Gulam àbí prophet Gulam Ahmad àbí pastor referent èyí tẹ́ bá rí ẹ pé ń bẹ̀jàre ó ní kí wọ́n mówó wá owó tó pọ̀ káwọn lè bẹ́ẹ̀ lọ fún àwọn òbí ma àwọn ọmọ báwọn ti bá Ọlọ́run sọ tí Ọlọ́run sì fún wọn lọ́mọ bàbá wa dákẹ́ kò sọ nǹkan kan hàn pé àìsọ nǹkan kan yẹn wá sí ńlá ni wàlá ẹni lójúlójú ń tí o náà lọ̀rọ̀ jọ Ahmadiyya ìdí tó fà tí mo ṣe ń sọ̀rọ̀ tí mi ò máa sọ ní sọ wípé mo kàn fẹ́ sọ̀rọ̀ bí ẹni pé mo kàn fẹ́ ṣe wáàsí fún wọn òun náà ni pé mo mọ ìjọ yìí dí ẹ̀yàn màyá mi ẹ̀yin mùsùlùmí tí ẹ sì lákòólé kan ọ̀rọ̀ Ahmadiyya ẹ mà wọ́n díẹ̀ ẹ ti mọ̀ pé kì í ṣèjọ pé káàkan fún wọn jókòó ká ṣe wáàsí fún wọn ẹgbọ́ kan ẹgbọ́ méjì nínú kíṣẹ́ ìsìtì mẹ́yìn ẹgbẹ́ yìí tó fi ń sọ̀rọ̀ nípa wípé anabi Muhammad sallallahu alaihi wasallam kì í ṣèpẹ̀ fún àwọn anabi Ọlọ́run tó ní anabi míì tún wà lẹ́yìn Muhammad anabi wo wá ní onígbùlá Muhammad nìkan náà ẹgbọ́ ẹ rí bó ṣe ń sọ̀rọ̀ bí ẹni tó lọ́lọ́run lẹ́yìn bí ẹni tọ́lọ́run wà lẹ́yìn ẹ rí pé ìṣọwọ́ sọ̀rọ̀ náà kì í ṣe ọ̀rọ̀ ẹni tí ẹ pé eléyìí ń sọ pé tí n bá ṣe mistake ẹ tún mi ṣe ìsọ̀rọ̀ ìmáfọwọ́ lalẹ̀ ìmáfọwọ́ ra ikùn ẹ wo kẹsẹ̀ tán ṣe ní Ṣakí who is a Muslim ẹ wo bí tìmẹ́yìn bó ṣe ń yí sọ̀tún yí sósì tó ń fi kùn sọ́tún tó ń fọwọ́ ra kùn bí ẹni wípé kò sí ìmọ̀ nbì kankan mọ́ àfi lọ́dọ̀ ẹ̀ torí pé ó ní PhD ní Arabic language ẹ̀yin mọ̀ ìyá mi ní ẹ̀sìn Islam irú àwọn èèyàn yìí bá ti mọ̀ wọ́n mọ̀ nìyẹn mo mọ̀ wọ́n díẹ̀ mo gbọ́ ọ̀rọ̀ wọn lọ́sàn-án mo gbọ́ lóru mo gbọ́ ǹdàjí mo gbọ́ ọ̀sán mo gbọ́ ọjí mo kà á mo sùn létíra kí n lè mọ̀ kí ni wọ́n ń pè ní Ahmadiyya kí n sì má pààrọ̀ mọ́ wọn kì í sọ̀rọ̀ ní sọ bí ẹni wípé káṣá fáwọn láyè ní ẹ̀sìn Islam yìí àwọn òpẹ́ nìkan kan kéfì rí kódà tá ànábì àwọn bá tiẹ̀ ní tó ṣe tó kù díẹ̀ káàtó ẹ forí ẹ̀jìn wá ẹ̀gún kì í gán ọmọ lẹ́sẹ̀ káyọ àbí ẹ̀gún kì í gán ọmọ lẹ́sẹ̀ káyọ lẹ́sẹ̀ ẹrú ntáwọn bá ìka tó bá ṣẹ̀ òun náà lọ bá gbé ẹ má fi bí àwọn kan tẹ̀lé gẹ́gẹ́ bí torí pé àwọn rí pólò tọ́ ni wọ́n yìí sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n sọ̀rọ̀ wọn wà búkí sàkìsà fún àlìmọ̀ Muhammad sallallahu alaihi wasallam lára wàláhì mélòó mo fẹ́ kà jáde ń bẹ̀ nínú ọ̀rọ̀ gan mo kàn fi ní ìpamọ́ ní pé ẹ̀jẹ̀ kẹ́ sàtì ẹ̀jẹ̀ ń fi ilẹ̀ èmi wọn á pe gbogbo àwọn afáà mùsùlùmí ní sufaha hamkọ wọn á pè wọn ní òmùgọ̀ wọn á pè wọn ní dèdìrín amukun mẹ́kọ wọn á pè wọn ní àṣírọ́ọ̀rọ̀ àwọn ẹni bí wọn á pè wọn ní àwọn ọ̀tá ẹ̀sìn Islam àwọn afáà àlùmọ̀ Muhammad sallallahu alaihi wasallam àwọn afẹ́sìn àwọn ulama sunna látàná wá títí di èní kódà títí dọ̀la oníjàmádìyà ń pè ní ẹni bí kí ló fà á torí pé wọn àgbà fún Gulam Ahmad náà ẹni bá fẹ́ rápòjúwe díẹ̀ nú ọ̀rọ̀ yìí kówó tíra tán pè ní al-mafhumul haqiqi li khatamin nabiyyin àbí kẹ́ tíra khatamun nabiyyin al-mafhumul haqiqi tí Tahir Ahmad kọ khalifa ẹlẹ́kẹrin fún jọ Ahmadiyya ẹ rí pé wọ́n sọ̀rọ̀ ní sọ bí ẹni pé wọ́n wà hesitant rárá nípa tí wọ́n ń ṣe wọ́n ń sọ̀rọ̀ bí ẹni tó ní ìsìláàmù yìí ju gbogbo mùsùlùmí lọ ni wọ́n ní ìsìláàmù gidi wọn lọ́dọ̀ àwọn ló wà torí náà nǹkan kí ẹnìkan má ṣe kọ́mẹ́ǹtì lórí ohun tí mo fi ń bá Ahmadiyya sọ̀rọ̀ ọ̀rọ̀ wa jọ yíra wa ẹ gbọ́ ọ̀rọ̀ wa ó jọ yíra wa àwọn ọmọ tó bá sì jẹ́ ọmọ kéékèèké nu wọn táwọn tí máa wo àwọn ní máa ń sọ pé táwọn bá tiẹ̀ fẹ́ ṣe dáadáa ohun tẹ́ fi ń bá wọn sọ̀rọ̀ yìí ẹ wá ń bú Gulam Ahmad máa ń sọ fún wọn gbà mí lóòótọ́ ń gbà mí wà ó àti ìbú à ń bẹ ìbú à ń ṣẹlẹ́kẹ̀ ìbú bẹ̀yìn ẹ rí i pé mò ń sòótọ́ ọ̀rọ̀ yàtọ̀ fún mò ń ṣẹ̀kẹ̀ ìbú ìpè náà kọ́ ló wá tó bẹ̀ nú ọ̀rọ̀ mi Gulam ní ẹ̀ lè ka méjì mẹ́ta ìwé bíi péjì mélòó kí ẹ tó kẹ má ti rí èpè lọ́jà burata kẹ má ti rí èbú fún gbogbo àlùmọ̀ ni o ò ń ṣe pé fún ẹnìkan tó ń bá sọ̀rọ̀ yẹn nìkan o yóò sọ̀rọ̀ ń bò mí báyìí tá téèyàn bá níye olórí burúkú báwo ni ó ṣe wá sọ pé yín sáà ò tí ì kú ẹ̀wọ̀n kan bẹ́ẹ̀ bá béèrè pé ẹ̀rí dà lórí àwọn ọ̀rọ̀ tí mo ń sọ insha Allah ta'ala tásìkò ẹ̀ bá tó wọ́n mú dé tí gbọ́ yín afá Gulam kí má bàa lọ́wọ́ nàjàre Reverend Gulam Ahmad kí ló wí ó ní kí bàbá yẹn kó wá bàbá wò pé ṣé ànábì Ọlọ́run tí ó bá mi bẹ lọ́run kí n lọ́mọ ṣé ó ní baby factories nítòsí ni tí ó ti fún mi lọ́mọ
bàbá ò ṣáà sọ̀rọ̀ ní tiẹ̀ ṣá àbí tẹ̀ kó jẹ́ pé bàbá ti mọ̀ ọ́ tẹ́lẹ̀ wípé ọ̀gbẹ́ni tó gba owó ń jọ́ sí kọ́ nìyẹn tó lòun fẹ́ kọ tírà kan náà ń pè ní albarahinul ahmadiyya tó ní wọn kọrú ẹ̀rí òun fẹ́ fi pa àwọn ọ̀tá ẹ̀sìn islam lẹ́nu mọ́ tí wọ́n sì kówó fún tó sọ owó jẹ tó print tírà díẹ̀ síta tí tírà ò tún bọ́jà táwọn èèyàn ò ká torí pé wọ́n rí pé kò gbádùn òsì nǹkan kan nínú ẹ̀dà bíi alára òun ti mọ̀ ó ṣeéṣe kó jẹ́ pé bàbá olówó yẹn ti mọ gùlámù ni pé ọ̀gbẹ́ni tí ò lóòótọ́ kọ́ nìyẹn ọ̀gbẹ́ni aláìlóòótọ́ yẹn wá ní kémi 100,000 rupees wá torí pé kí n lè bá àbí ma ẹ jẹ́ kó fọwọ́ mú ọmọ ẹ̀ nígbà wọn sọ fún Ghulam Ahmad kí ló wí nígbà ọ̀gbẹ́ni padà kú tí bàbá náà padà kú tí ò bímọ ìjọ amadé yóò ká kún mọ̀jísà Ghulam Ahmad ẹ wo story number 264 nínú tírà Ghulam Ahmad kí ẹ tún ọ̀rọ̀ yẹn kà ń bẹ̀ dáadáa ẹ dì í mú dáadáa yẹn máa yá mi torí pé yóò padà tún wúlò fún wa wájú ọmọ Ghulam Ahmad gan fún rẹ̀ náà òun náà máa sọ bẹ́ẹ̀ mo ní wọ́n kà kún mọ̀jísà bẹ́ẹ̀ ni wọ́n kà kún mọ̀jísà wọ́n kà kún karama Ghulam Ahmad ni pé àìfún lówó tí bàbá yẹn ò fún ní 100,000 rupees kí ló bí ó fa kí bàbá yẹn kú láyé láì bímọ máa ta abùtàrọ̀ ó kú lẹ́ni tí ò fọ́ máa yé lọ kí wọ́n á ní ìdùnnú ti yín bẹ̀. kí ló dé tẹ́ ẹ sọrú ọ̀rọ̀ yìí jáde gan tíjọ yìí ò bá ń ṣe ìjọ hatred for all love for none love for only the Ahmadis àwọn tó bá jẹ́ followers of Ghulam Ahmad nìkan náà ni wọ́n fìfẹ́ hàn sí tí wọ́n gbọ́ mùsùlùmí yòókù wallahi Ahmadiyya bá ṣe bí ẹni pé òun nífẹ̀ẹ́ ní Ahmadiyya tó wà ládùúgbò yín ẹlòmíì ilé máa ń mọ̀ Ghulam Ahmad gan ó kàn wà ń bẹ̀ ní orí àwọn apá kan kò mọ àwọn apá kan nítorí ṣẹlẹ̀ sáwọn ẹlòmíì nìyẹn tí wọn bá dá sí yín ẹ má rò pé àwa là ń parọ́ nínú ọ̀rọ̀ tá à ń sọ yìí ẹnìkan tún gbọ́dọ̀ láyà kó máa pè mí nírọ́ lórí àwọn ọ̀rọ̀ tí mò ń sọ wọ̀nyí ẹni tó bá lágbọ̀ọ́yé tó bá mọ tó wà nù tírà so tíwa ẹnìkan bá wá dá sí yín ládùúgbò yín ẹ wo ń tọ́ yẹn dáadáa àwọn apá kan ni wọ́n sì fi hàn wọn àfàwọn apá mi hàn àti pé torí káyìn náà bu ẹ̀ ṣe pé fún pé ń kẹfì rí òun náà ní problem pẹ̀lú yín ìdí nìyẹn tí ò ṣe ní problem pẹ̀lú yín tó ṣe ń bá yín ṣe ṣùgbọ́n jọ́ tẹ bá ti fi hàn pé ẹ má Ghulam Ahmad dáadáa o ẹ má dáadáa ọ̀gbẹ́ni yẹn ọ̀gbágbá burúkú kan báyìí ni ìjọ náà gan ni ẹ ò níṣòro pẹ̀lú irú èèyàn bẹ́ẹ̀ kí ló fà á tí fi Ghulam fi ṣàdúrà fún bàbá yẹn ohun tó sọ náà ni wípé kéèyàn tó lè bẹ́ lọ́run fún yàn ó ṣe pàtàkì kí kéèyàn mọ yẹn tí yẹn fẹ́ ṣàdúrà fún dáadáa ó dáa kí ẹni tá a fẹ́ ṣàdúrà fún kó ní àwọn àlákọ̀ kan kó ní àwọn relationship kan pẹ̀lú ẹni tó fẹ́ ṣàdúrà fún ó ní pé nínú kó jẹ́ pé ó ti ṣe oore ńláńlá kan fẹ́ni tó fẹ́ ṣe àdúrà fún yẹn ẹni tó fẹ́ ṣe ẹni tó ní àdúrà ó ti gbọ́dọ̀ ṣe àwọn oore ńláńlá kan fún àfáà tó fẹ́ ṣe àdúrà fún tó já sí pé oore yẹn wà tóbi débi pé àdúrà náà yóò kàn jáde pẹ̀lú gbígbóná ni láti inú okùn ẹ̀ àdúrà náà yóò kàn wọ sánmà lọ ni ọlọ́run kàn gbà bẹ́ẹ̀ ni ẹ̀sìn tí jẹ́ kádùá tètè gbà ni mo sọ pé àwọn àfọ̀ní jálàbí ńlẹ̀ Yorùbá ń bí yìí ọmọọṣẹ́ tún làwọn lọ́dọ̀ Ghulam Ahmad àwọn tí wọ́n wí pé iye àdúrà ní sàrà sàrà tí ò bá ti àdúrà tí ò bá ti ní sàrà ń dì wọn ní bí ẹyẹ tí ò níyẹ ni àbí yóò lápá méjèèjì kò sí tó fẹ́ fò lọ lọ́n ṣàánú wa ọlọ́run kó ṣọ́nà jẹ́ àti mú wa nírọ̀rùn fún wa. irú ọ̀rọ̀ tí Ghulam Ahmad sọ nínú story number 264 nínú tírà Siratul Mahdi irú ẹ̀ náà lọ́mọ ẹ̀ náà sọ ọmọ ẹ̀ wo èyí tá a pè ní Mahmoud Ahmed nínú tírà ẹ̀ tó pè ní Mansibul Khilafa tí a bá wo page 52 nínú tírà yẹn irú ẹ̀ náà lọ́mọ ẹ̀ náà sọ kí ló sọ ó ní bàbá òun bó ti sọ fáwọn èèyàn nìyẹn tán bá béèrè àdúrà afẹ́ kí wọ́n ṣe sàárà kí wọ́n ṣọwọ́ kúdúrú wọ́n mú nǹkan wá torí nǹkan kan kọ́ kí àṣepọ̀ tí ó wà láàrin àwọn méjèèjì kó lè gún mọ́ nígbà tó bá fẹ́ ṣàdúrà fún wọn pé àdúrà yẹn yóò jáde pẹ̀lú ọ̀nà ọ̀tọ̀ ọ̀nà àrà òun náà làdúrà yẹn ó gbà jáde láti inú ọkàn òun yóò wá jẹ́ káàdúrà yẹn tètè gbà bí báwo ẹ̀yìn yẹn wà gan ẹni ó mówó wá níṣẹ́ láàfin tọkàntọkàn ṣàdúrà fún àfáà gidi wo ní sọ̀rọ̀ eléyìí lẹ́nu ṣùgbọ́n ó ń lẹ́ ń gbọ́ lẹ́nu Ghulam Ahmad àtàwọn àrọ́mọdọ́mọ ẹ̀yẹn o òun náà ló ń jáde lẹ́nu wọn pé ẹ ṣe sàrà púpọ̀ kádùá tá a fẹ́ ṣe fún yín kó lè bá a tètè gbà kí n má dá yín láàmú púpọ̀ page tí mo sọ yẹn page 52 ẹ lè padà sẹ́yìn ìkẹ́rọ̀ra gbogbo page 51 kẹ́ka padà sí page 52 kí ló wà ń bẹ̀ wọ́n ń sọ ọlá tó ń bẹ fún ìlú Qadian ìlú bí tán ti bí Ghulam Ahmad wọ́n ní torí pé kì í ṣe ọlá tó ń bẹ fún Mẹ́kà àti Mẹ̀dínà kì í ṣe pé torí pé kàn jẹ́ ilẹ̀ lásán ni o a ní torí pé gbé Muhammad sallallahu alaihi wasallam dìde ń bẹ̀ ni torí náà nǹkan irú ọlá bẹ́ẹ̀ náà ló ń bẹ fún ìlú Qadian náà torí pé bẹ́ẹ̀ ni wọ́n ti gbé Ghulam Ahmad dìde
abẹ́rẹ́ báyìí ó ní inna Allaha ta'ala qad akhbarani bi anna arda Qadiyan mubarakah ipe orílẹ̀ Qadiyan tẹ́wọ̀n ìlú Ghulam Ahmad ilẹ̀ alálùbáríkà ni kì í ṣe pé alálùbáríkà bíi ẹni pé ó lálùbáríkà bíi táwọn ìlú yòókù nínú kì í ṣe pé alùbáríkà táwọn ìlú yòókù náà ń sọ ìlú tiwa náà lálùbáríkà àbí ìlú ta ni ó pẹ̀lú wọn ò lálùbáríkà irú yẹn kọ́ náà ń bá yín sọ Jamadi à ń tà láti sọ fún yín pé irú alùbáríkà tó ń bẹ fún ìlú Mẹ́kà àti Mẹ̀dínà náà ló ń bẹ fún ìlú Qadiyan torí pé ànábì kẹ́yìn Qadiyan ló ti dìde ìyẹn Ghulam Ahmad bí wọ́n ti sọ nìyẹn Allahul musta'an olóhùn rẹ nìkan ní ìlú tó ń sọ wípé wọ́n ń pè ní Abdulsamad ẹni yẹn wá ń sọ pé tuba lakum ya jama'ata Qadiyan al-fakira ẹ̀yin ará Qadiyan oríire ni fún yín fa inna barakatil khilafati wa rahmataha tanzilu alaykum ó ní albarka la gbígbé Ghulam Ahmad dìde àti mímá ṣẹ̀mí àwọn àrólé ẹ̀ nínú ìlú náà olóhùn ló máa ń sọ kalẹ̀ lẹ́yìn lórí àbẹ́rẹ́ àwọn àrólé ẹ̀ ló ń ṣẹ̀mí nínú Qadiyan níbo ni àrólé Ghulam Ahmad wà lẹ́yìn wọ́n bẹ London láti bí 1970 something àbí 80 ni wọ́n kúrò ní Pakistan bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbà kan kúrò ní India wọ́n kó Qadiyan ìlú tó ń pè nílùú alábàárìkà yìí o ọlọ́run ṣiṣẹ́ Mẹ́dínà kún fún Ànábì sallallahu alaihi wasallam títí dé ní sídọ̀lá dábúrò ní wọbẹ̀ ṣùgbọ́n níbo ni Qadiyan ti wọ́n wà lẹ́ni ẹ gbọ́ ó ń bẹ nílẹ̀ India ó ṣe gbà kan wọ́n ṣí kúrò ńbẹ́gbà tí wọ́n pín India àti Pakistan wọ́n bọ́ sí Pakistan wọ́n bọ́ sí ìlú tó ń pè ní Rọ́bùwà nígbà tó yá wọ́n tún kúrò ńbẹ̀ náà wọ́n tún sájáde ńbẹ̀ náà wọ́n sá lọ ìlú àwọn kèfèrí wọ́n sá lọ London ìjọ Ahmadiyya lé níbo náà ti ń darí ẹ̀ lágbàáyé ìlú London ni àbẹ́rí nǹkan bẹ́yẹn ó dá báwọn náà ẹ rí i pé àlùbáríkà tó wà ní Qadiyan jọ sí wọ́n ti kó lọ sí London dẹ̀ ni àlùbáríkà ń sọ̀kalẹ̀ sí nísìn wallahul musta'an ká má bàa bá lọ ń wo ná ó ti yé wa ní lérò pé a gbọ́dọ̀ torí àwíjàre tí tó wá tán lẹ́nu wípé àníṣe Ghulam Ahmad yìí kì bá dáa ká máa pè ní Ghulam money afẹ́ bímọ lásán ó ní kí wọ́n mú 100,000 wá 100,000 naira kọ rupees ní owó ńláńlá ní owó tó pọ̀ gan àwọn ọmọ lẹ́yìn àwọn mẹ́ẹ̀ náà àwọn náà ní ó dà bẹ́ẹ̀ lórí náà nǹkan kí ló dé tí ọmọ tá a sọ pé sọ̀rọ̀ yìí ìyẹn Bashir Ahmad yìí afwan Bashiruddin Mahmud Ahmad kí ló fà ńjọ́ tí wọ́n fi jẹ khalifa lásìkò yẹn nínú àwọn speech tó kọ́kọ́ deliver tó fi kó gbogbo jàmáà àjọ láti bá wọn sọ̀rọ̀ torí pé àwọn kan ń ṣàìgbọrọ̀ sí lẹ́nu nínú àwọn ọmọ ẹ̀yìn bàbá ẹ̀ wọn àfẹ́ tẹ̀lé nínú àwọn ọ̀rọ̀ tó sọ lọ́rọ̀ tó sọ yìí o nìyẹn ló ti ń rè wọ́n kalẹ̀ wípé ẹ máa mú nǹkan wá tẹ́ bá fẹ́ ká bá yín sọ̀rọ̀ àbí tẹ́ bá fẹ́ ká bá yín bẹ́ẹ̀ lọ́hùn ló ti ń gbogbo ọ̀rọ̀ tó sọ nínú tíra Mansibul Khilafa mo fẹ́ kí ẹ̀yàn màyà ẹ jókòó ti tíra yẹn ká dáadáa ẹ ká láti páálí títí dé páálí àwọn ọ̀rọ̀ náà ó pàtàkì ó yẹ ká dì í mú dáadáa ká tó lè gbọ́ kí náà ń pèlè Ahmadiyya torí inú ẹni tó ṣiṣẹ́ jù lórí ọ̀rọ̀ Ahmadiyya ń lọ́mọ Ghulam Ahmad yìí òun lẹ̀mí ẹ̀gún jù ní gbogbo àwọn khalifa àwọn àmọ́ ọdún tí tó wà ń bẹ yìí ó lò Bashiruddin Mahmud Ahmad ló pẹ́ jù ní àwọn khalifa mẹ́rẹ̀ẹ̀rin tó ti jẹ ìkarùn ló wà ń bẹ Masroor Ahmad tó wà ní London díẹ̀ so ká gbọ́n tó sọ ọ́nà tíra yẹn ká gbọ́ yé dáadáa ẹ̀rí bí ṣe mú sí àwọn èèyàn lórí tó sì ń ṣègbìyànjú pé àwọn gbọ́dọ̀ Ahmadiyya yìí káàkiri àgbáńlá ayé ni torí pé òun gangan ní Islam irú Islam Ahmadiyya yìí làwọn fẹ́ máa preach fáwọn èèyàn káàkiri irú Islam wo nìyẹn Islam tí wọn ó ti máa sọ fún wa pé kò sí tó burú kí ẹ máa ròyìn kébì obìnrin bí Ghulam Ahmad ṣe ṣe ànábì wọn nínú ìwé ẹ̀ Lujjatun Nur page 74 ó fẹ́ ròyìn Kùránì náà nìyẹn kò wá mọ bí ó ṣe júwe Kùránì dáadáa ó wá ń wí pé àwọn àdí kan àwọn àdí tó ti yẹ àwọn àdí tó ti rọ̀ àwọn àdí kan àwọn àdí tó le dáadáa oníbànú ni Ghulam Ahmad ẹ̀mọ̀ ìyá mi ní ẹ̀sìn Islam ẹni bí pátápátá gbà ni a ò nílò káṣíà tó máa sọ fún wa wípé Ghulam Ahmad tó lóun gba revelations ṣé ó gba revelation àbí ó gba revelation a lè máa jiyàn wípé ǹjẹ́ ó gba wáyé àbí ó gba wáyé lóòótọ́ ṣùgbọ́n nínú ètò àmọ̀ pé ó dà ìkó fẹ́ dá wa lójú bá àti ẹ̀sìn bẹ̀ òun náà ni wípé revelation tó lóun gbà bí 50,000 lórí ọ̀rọ̀ owó nìkan yẹn ó dà ìkó dájú lóòótọ́ ṣùgbọ́n látọ̀dọ̀ ṣètánì ni gbogbo ìta tí ń kà yìí náà ṣe àpẹẹrẹ tí yóò bá máa gba revelation owó tí yóò bá máa gba wáyé èṣù wáyé látọ̀dọ̀ ṣètánì lórí ọ̀rọ̀ owó ìfẹ́ owó ò ní jà lábàá ẹ̀ tó báyìí kò ní máa lálà owó tó báyìí ohun téèyàn bá sì ní kò sí èméjì nínú pé ní téèyàn bá ń bá sùn ó náà ni ó máa bá lálà ni ó máa bá jí gbígbésí ayé Ghulam Ahmad ṣe rí nìyẹn èèyàn tó yẹ pé ọ̀sán ẹ̀ ó ń ròyìn kébé obìnrin ó ń categorize ó ń classify ìdí obìnrin sí méjì àwọn ìdí kan le àwọn ìdí kan rọ̀ irú Ghulam Ahmad yìí èèyàn tó jásí pé gbígbésí ayé ẹ̀ ṣe rí nìyẹn so kí ló kù tá a tó fẹ́ sọ nípa irú èèyàn bẹ́ẹ̀
wọ́n ròyìn ẹ̀ ń bì kan nù tíra àwọn ọmọlẹ́yìn ẹ̀ tán ń pè ní Zikru Habib. Wọ́n lárábìnrin kan, wọ́n lóbìnrin yẹn pé ó dà pé nisfu majnuna ni, nisfu majnuna yẹn ni pé kò gbádùn dáadáa. Ó máa ń wẹ̀ nítòsí ojú ọ̀nà Ghulam Ahmad àbí nítòsí ojú wíńdò ẹ̀. Ṣùgbọ́n obìnrin dẹ̀ ni, yóò wẹ̀ hóhó ni níbi tóun ti ń wẹ̀ ní tiẹ̀, ó sì súnmọ́ ibi tí Ghulam Ahmad wà ní tiẹ̀. Wọ́n ní ṣùgbọ́n Ghulam Ahmad ní tiẹ̀ o, ọ̀gbẹ́ni pé kò tiẹ̀ rí rárá. Ó ní kò rí. Ghulam ò rí, òun kì í rí. Ó ní Ghulam máa ń rẹjú ńlẹ̀ ní kì í rí irú obìnrin yẹn rárá. Kí ló fà? Ìgbà tọ́gbẹ́ni yẹn wá mú ìtàn yẹn wá, ẹni tó ní tírà náà, òun náà ni Mufti Muhammad Sadiq náà ọmọlẹ́yìn Ghulam Ahmad tó gbajúmọ̀ púpọ̀, náà àwọn tó sì nímọ̀ púpọ̀ náà ọmọlẹ́yìn ẹ̀ ni. Ó mú ìtàn yẹn wá. Nígbà tó mú wá, ó wá mú wá ní mú wá pé tó fà tóbìnrin yẹn sì lè máa wẹ̀ nítòsí ojú wíńdò Ghulam Ahmad àbí nítòsí ẹnu ọ̀nà ẹ̀, òun náà ni pé kanat tara anal mirza mu'tadun ala ghadd al basar. Ó ti rí pé Ghulam Ahmad máa ń rẹjú ẹ̀ ńlẹ̀ gbogbo àní ọ̀rá dẹjú ẹ̀ ńlẹ̀ kì í rí nǹkan kan ti tiẹ̀. Ìyẹn náà wọ́n ti rí gbogbo tó wà lára ẹ̀ tán. Náà kó fà akọ́gbẹ́ni fi lè máa ròyìn ìkébè pé ìkébè kan rọ àwọn ìkébè kan lè. Tí ìwà ìkó ti rí tarúgbó rí, ó sì ti rí tọmọge náà rí láìmọye. Kí ló fà ajé fi máa sọrú ẹ̀? Kódà ńgbà tí ó ní Ọlọ́run ṣàdéhùn fún un pé wọ́n fẹ́ yàwó gbà kan, ó ní bíkírún wà sẹ́yìí, àyà kan nìyẹn nínú tírà Ghulam Ahmad, bíkírún wà sẹ́yìí, àgbéyàn ló ń gba revelation, ó sì jásí pé ẹnu tó gbà náà nìyẹn, bíkírún wà sẹ́yìí. Ọlọ́run musta'an, ìfi ọmọge, Ọlọ́run ṣàdéhùn fún un pé ìfi ọmọge kan, ìsì fẹ́ adélébọ̀ kan. Irú àwọn ànábì burúkú wo ni a lè lè kẹ́? Irú ànábì òṣì wo nìyẹn? Ó wà nínú àtẹ́síkírọ̀ ẹ lọ kà ń bẹ̀. Ẹ wo page 414, ó ń sọ ń bẹ̀ ń gbọ́ ní baliyatun maliya ní page 414. Ẹ gbé láti 413 nínú tíra, kí ni mo porúkọ tíra yẹn? Tíra àtẹ́síkírọ̀. Ẹ wo page 413 nísàlẹ̀ pátápátá, kẹ wá wo òkè page 414. Ó ń sọ ń bẹ̀ pé baliyatun maliya. Àdánwò owó, ìyẹn ni pé financial disaster. Financial problem. Kéèyàn gba revelation lọ́dọ̀ Ọlọ́run pé Ọlọ́run rán màlẹ́kà sí pé lọ bá fún ànábì wa ní ọ̀rọ̀ yìí o. Kí ni ànábì màlẹ́kà torí ẹ̀ wá láti sánmà lọ́nlọ́nlọ́? Kí ló mú wá? Baliyatun mali, àyà kan ṣo tó mú wá náà nìyẹn. Ìṣòro owó. Ṣe hàn pé mo ti sọ fún wa tẹ́lẹ̀ náà pé àdánwò Ghulam Ahmad gbogbo gbà náà ni pé owó náà ni o. Báwo ni ó ṣe mẹ́kẹ̀ òun náà ni ìṣòro ayé ẹ̀. Bí ó ṣe mẹ́kẹ̀ ẹwo wáyìí ọmọge àtàrúgbó wáyìí kan nìyẹn. Baliyatun maliya, ìṣòro owó wáyìí lè tó àyà mi tó nìyẹn nù Kùránì ti tiẹ̀ náà. Wallahu musta'an. Ní tírà tó ń ròyìn tó ń sọ fún wa wípé tírà náà pé débi pé kò ní àbàwọ́n. Wallahu musta'an. Kí ni Ahmadiyya tí ẹ fi jọ Islam gan-an yẹn mi ní ẹ̀sìn Islam? Kí ni wọ́n fi jọ ẹ̀sìn Islam yìí? Ọ̀nà wo ni wọ́n gbà jọ Islam? Ọ̀nà wo ni sáńpẹ̀lẹ̀ Ahmadiyya gbà jọ ẹ̀sìn Islam? Ìtẹ́ máa kánú wáyìí ti tiẹ̀ nìyẹn. Bí a ṣe ń ka Song of Solomon, ẹ máa bá ọmọge o àti adélébọ̀ àyà kan nìyẹn nínú tírà Ghulam Ahmad tó ní ìdánilójú tóun ní sí àwọn revelations ní àwọn ìmísí ní àwọn ọ̀rọ̀ náà. Ó ṣe déédéé ìdánilójú tóun ní sí Al-Qur'an pé ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Ṣé rí pé tí ò bá kú eléyìí, tí ò bá ju eléyìí nìkan ṣoṣo, Ahmadiyya ò lè jẹ́ mùsùlùmí. Ẹ̀mọ̀ ìyá mi lẹ́sìn Islam, ẹ jẹ́ ká gbọ́ yìí dáadáa. Àwọn wáyìí ìkébé obìnrin, wọ́n rí obìnrin, àdánwò owó, gbogbo àwọn wáyìí rédèdè ẹ̀ ká máa wá fi jọ Kùránì pé bí Kùránì ṣe dájú pé ọ̀dọ̀ Allah ló ti ń bọ̀, bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ Ghulam Ahmad náà dájú wípé ọ̀dọ̀ Allah ló ti ń bọ̀. Òun náà ló sọ bẹ́ẹ̀ fún rẹ̀. Ẹ wo ní tírà àtẹ́síkírọ̀. Qul law kana al-amru min indi ghayri Allah lawajadu fihi ikhtilafan kaseera. Níbi kan ní page 115 nínú tírà àtẹ́síkírọ̀, ó ní lawajadtum fihi ikhtilafan kaseera. Kálá àwọn ọ̀rọ̀ Ghulam Ahmad tẹ́ ń rí yìí, àwọn revelation tó lóun rí gbà lọ́dọ̀ Ọlọ́run, ká ní kí iṣẹ́ ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá ni, ẹ bá rí pé yóò takora wọn. Ṣé kò wá takora wọn? Wọ́n fi orí gbára wọn ju kí ló dá lẹ̀ lọ. Kò takora wọn kí nìyẹn? Ẹ bá mi gbọ́ kíṣẹ́ẹ̀tì díẹ̀ nínú àwọn irọ́ Ahmadiyya 1 to 33. Wọ́n sọ àwọn ọ̀rọ̀ ń bè kan bẹ́ẹ̀ tí mo ti sọ nípa àwọn àtakò oríṣiríṣi. Ó sì lẹ́ni ọ̀rọ̀ ẹ̀ bá ń takora wọn, ó ń tọ́ wọn èrí ẹ̀ yìí ni. Ó lẹ́ni ọ̀rọ̀ ẹ̀ bá ń takora wọn, ẹ ti fura sí. Ó ń tọ́ wọn yẹn àjẹ́ pé wèrè ti ń ṣe díẹ̀díẹ̀ kọ́, ó ti ń ṣe tààrà ni. Fúnra ẹ̀ náà ló sọ bẹ́ẹ̀. Ó ń lo àyà Quran chapter 4 verse 82. Wípé tọ́lọ̀ ń sọ pé Al-Qur'ani yìí tó bá lọ jásí pé ọ̀dọ̀ ẹlòmíì ló ti ń bọ̀ ni, ẹ bá rí àwọn ọ̀rọ̀ tí ó takora wọn náà. Ghulam wá lò fún revelation títí ẹ̀. Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ tì mẹ́yìn. Kí ni èèyàn máa ń ṣe lọ́dọ̀ Ahmadiyya gan tí yẹn lè fi di kèfèrí? Ẹ bẹ́ẹ̀ lọ́wọ́ wọn. Nígbà mo ti ń béèrè ìbéèrè yẹn lọ́wọ́ wọn lórí WhatsApp group pẹ̀lú àwọn tó jẹ́ Ahmadiyya tí mọ̀ tán ni wọ́n gbójejì nínú àwọn ọ̀dọ́ wọn báyìí. Kò sẹ́nìkan tó fèsì. Wípé òkè kí ló máa ń sọ̀yàn di kèfèrí lọ́dọ̀ tí wa téèyàn bá sọ orú ọ̀rọ̀ yìí pé ìwé kan wà
tó já sí wípé ó dájú pé ọ̀dọ̀ Allah ló ti ń bọ̀ tí ìbá sì ṣe pé lọ́dọ̀ Allah ló ti ń bọ̀ ni kì bá ta kora wọn bọ́lọ̀ ń ṣe sọ nípa Kùránì yẹn àbẹ́yàn sọ pé òun ní ìdánilójú nínú ọ̀rọ̀ kan tó yàtọ̀ fún Al-Qur'an kó wá rò wípé ọ̀rọ̀ náà bí Kùránì ò ṣe lábà wọn ní ọ̀rọ̀ náà ò lábà wọn àwọn tọ̀hún ti jáde kúrò ní ẹ̀sìn Islam nítòfà nìyẹn tí n tán pè ní téyìn òfin ní èyí jẹ́ Ahmadiyya kó tó jẹ́ mùsùlùmí kájọ kíyèsí. gbogbo wọ̀nyí ló wá ń jáde lẹ́nu ẹ̀ ẹ̀wọ́n náà tíra tẹ́síkìrọ̀ ẹ̀ bá àwọn ọ̀rọ̀ yẹn ń bẹ̀ page 115 page 182 page 181 page 384 page 400 page 401 nínú tẹ́síkìrọ̀ ìtàn túnṣe dé òyìnbó page 232 ẹ ó rí lóníranran níbẹ̀ láwọn ibi tó ti ń sọ wípé àníṣe wá yí ìwọ̀n ọ̀dọ́ Ọlọ́run ló ti ń bọ̀ ẹ̀wọ́n náà tíra tẹ́síkìrọ̀ àtíra Izalatu Khatar ẹ̀ bá ń bẹ̀ ó ní ìdánilójú tóun ní sí Al-Qur'ani òun ló ní sí Revelation àti tòun Ghulam Ahmad pé ọ̀dọ̀ Allah ló ti ń bọ̀ ọ̀dọ̀ ẹni ó gbà pé ìwé tuntun wà tó dánilójú wípé ọ̀dọ̀ Ọlọ́run ló ti ń bọ̀ bí Kùránì ò ṣe lábà wọn ìwé náà lábà wọn ẹni náà ò lè jẹ́ mùsùlùmí ẹ̀yàn mayá mi nẹ́sìn Islam gbogbo mùsùlùmí tẹ́ bá rí ní ẹbí ìlọ́wọ́ ẹ̀ tó ń pẹ́ gbogbo mùsùlùmí ló pawọ́ pọ̀ pọ́n Al-Qur'ani lé wípé ọ̀rọ̀ kan tí ò láfijọ́ ní gbogbo ọ̀rọ̀ òun náà ní Al-Qur'ani ẹ bá rẹ̀ ń tó ń sọ nǹkan kan tó yàtọ̀ fún ọ̀rọ̀ yẹn ẹ mà kó ń tọ̀ yẹn ti ní ìṣòro ó ti ní problem lọ́dọ̀ ààrẹ nínú àwọn abíkẹ́ tó ti lè rí àwọn ọ̀rọ̀ torí bẹ́ẹ̀ kà wípé òun pàtàkì àwọn revelations òun o àwọn revelations wo èèyàn màyá mi àwọn revelations tí Ghulam Ahmad ń rí tó ń rí rẹ̀ pé òun dì mọ́bìnrin lójú oorun òun náà ni Ọlọ́run pàtàkì òun bàbá rẹ̀ bóun ṣe bàbára Kùránì ni bí Kùránì ṣe dájú náà làwọn revelations yẹn dájú pé ọ̀dọ̀ Ọlọ́run lójú wa ti ọ̀dọ̀ Ṣẹ̀tánì ló ń dì mọ́ obìnrin lójú oorun Ghulam òṣìṣẹ́ pọ́dọ̀ Ọlọ́run ní gbogbo yẹn ti wá Ọlọ́run bí báwo ẹ wo tíra Safinatu Nuh page 119 ní ìsọ pé bẹ́ẹ̀ lẹ́ẹ̀tì rí èyí tí mo sọ nísìnyí wa ò máa padà sọ bí tó wà fún insha Allah nínú tíra Tazkirah ṣùgbọ́n bí àwọn tẹ́ẹ̀tì rí ibi tí ó ti ń sọ fún wa pé ìdánilójú tóun ní sí Kùránì pé kò ní àbàwọ́n nú lòun ní sí revelation tóun rí gbà látọ̀dọ̀ Ọlọ́run wípé kò lábàwọ́n nú níbo làwọn revelations yẹn náà wà wọ́n kó jọ sínú tíra Tazkirah odidi ìwé yẹn Tazkirah lédè Lárúbáwá English yẹn Tazkirah ìkíní kejì ẹ̀ wọ́n tó nǹkan bí 1000 pages àfi kí ó lé díẹ̀ tá a bá fi àwọn ọ̀rọ̀ bíi glossary àwọn bíi index tó wà ní ìparí ẹ̀ tá a bá fi yẹn kún mo kàn rájú ẹ̀ fún wa nìyẹn ní bá fẹ́ rí àrísà wá àyí tí Ghulam sọ pé dàbí Kùránì tó ní ìdánilójú tóun ní sí Kùránì lòun ní sí àwọn wáhíù náà ìwé yẹn ni kó gbé kókà ẹ kà á kẹ sọ́dẹ̀ láti bẹ̀ẹ́ dé parí ẹ máa rí àwọn gbáǹkọ́ gbé ọ̀rọ̀ àwọn àbámọ̀ ọ̀rọ̀ nínú ẹ̀ ṣùgbọ́n àwọn ibi tó ti ń sọ pé òun ní ìdánilójú nínú wáyé òun gẹ́gẹ́ bóun ṣe ní ìdánilójú nínú Kùránì pé ọ̀dọ̀ Allah ló ti wá ẹ wo tíra Safinatu Nuh page 119 Mawahibur Rahman page 3 tíra Ijazu Ahmadi èyí tó wà nínú tíra Nuzulul Masih ẹ wo page 268 ẹ kà á títí tẹ́ẹ̀fì dé 272 bákan náà ẹ wo tíra Mawahibur Rahman yóò kọ ọ̀rọ̀ yóò ní kò sí ẹni tó tó bẹ̀ tó lè múrú ọ̀rọ̀ òun wá page 102 At-Tuhfatul Ghurlawiyya page 55 àti 66 Ọlọ́run tú Kùránì òun tú Suratul Fatiha kò sí ẹni tó bẹ̀ tó lè bá òun tú tó lè tú bóun ti tú ẹ wo tíra Ijazul Masih page 39 ẹ wo page 73 ẹ wo page 105 bákan náà oníṣẹ́bá tó bẹ̀ kẹ́kọ̀ọ́ tíra Hujjatullah pé ọ̀dọ̀ Allah ló ti wá tíra náà kò sí ẹni tí yóò lágbára láti lè kọrú ẹ̀ yẹn nípa àwọn ọ̀rọ̀ ẹ̀dá lójú tíra Baqatun min Bustanil Mahdi tíra márùn ló wà nínú ẹ̀ ṣùgbọ́n tíra tá ń sọ̀rọ̀ nípa gangan nínú tíra yẹn òun náà ni tíra Hujjatullah page 83 ní kẹ́ ẹ̀ wò nínú ìwé Baqatun min Bustanil Mahdi ẹ wo tíra Al-Khutbatul Ilhamiyya ẹ wo tíra At-Tazkirah ẹgbọ́n tó sọ nípa Al-Khutbatul Ilhamiyya pé ó ju agbára èèyàn lọ ọ̀dọ̀ Ọlọ́run ló ti wá ẹ̀dá ò sì lè kọrú ẹ̀ kí ló kọ tí ẹnìkan ò lè kọrú ẹ̀ yìí o tí báyìí pé èèyàn fojú kéré àlùmọ̀ Muhammad sallallahu alayhi wa sallam ẹ wo tíra At-Tazkirah page 358 ẹ wo page 370 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ mélòó mo á fẹ́ máa kà báyìí ẹ̀yin màyá mi nínú ẹ̀sìn Islam ẹ wo tíra Haqiqatul Wahyi ẹ wo page 134 ẹ wo page 198 ẹ wo Izalatu Khatar ẹ wo page 7 ẹ wo Nuzulul Masih ẹ wo page 95 ẹ wo tíra Nuzulul Masih bákan náà ẹ wo page 247 àti 248 ẹ wo At-Tazkirah lọ́wọ́ ọ̀sàlẹ̀ pátápátá ẹ wo page 437 ẹ wo Tazkirah tán tún sédé òyìnbó ẹ wo page 547 ẹ wo tíra Tajalliyatul Ilahiyya page 23-24 ẹ wo tíra Arba'in ẹbẹ̀ láti page 134 àwọn wáàyí tó lóun rí gbà ó ní tán bá kọ gbogbo ẹ̀ sílẹ̀ ó ní yóò tó 20 volumes ẹ gbọ́
20 volumes àbí 20 parts. Ẹ wo tírà Haqiqatul Wahyi page 369. Ẹ wo Mir'at ẹ fi yẹn sílẹ̀. Ẹ wo tírà At-Tazkira, naam, ká wo tírà At-Tazkira page 656, page 761, page 810. Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ jàre. Mélòó la fẹ́ kà ní ẹ̀yìn àdìpele. Gbogbo àwọn ibi tí mo sọ wọ̀nyí ẹ máa rí i pé Gùlámù ń ọ̀rọ̀ kan ṣo tí mo ló sọ yẹn òun náà lẹ́ẹ̀ máa bá ń bẹ̀ wípé wáyé òun àwọn wáyé tóun rí gbà látọ̀dọ̀ Ọlọ́run àwọn ìmísí àwọn revelations yẹn ó ló ṣùọ̀ ó dájú ju nítorí ní yẹ̀kínù gan fún rẹ̀ gan lọ. Ẹni pé òun gbà wípé ọ̀dọ̀ Ọlọ́run ni kì í ṣọ̀dọ̀ Ṣètánì. Kí ló wà ní ogun àwọn wáyé náà yẹn màyà mi òun náà ni mo ti ń kà fún yẹn. Ṣèbí òun náà lẹ́ ń gbọ́ yẹn àwọn tó wà ní wáyé ẹ̀ òun náà lọ̀rọ̀ owó 50,000 revelations ló lóun gbà lórí ọ̀rọ̀ owó nìkan ṣoṣo. Kí lẹ wá rò pé ṣé wáyé eléyìí náà ló dàbí Al-Qur'an òun náà ló dájú pé ọ̀dọ̀ Allah ló ti ń bọ̀ léyìí wá dẹ̀ ẹ̀sìn rú fún wa ni. Amẹ́lì tàṣí gẹ́tẹ́ bá tún wá tú revelations yẹn wọnú tírà Tazkira ẹ máa ka lọ́mbù mi ẹ kàn máa rí i pé ó kàn da Kùránì lójúrú ni kó mú àyà kan bì kó mú kan lókè kó mú kan sálẹ̀ kó ti ọ̀rọ̀ kọ̀rọ̀ kan bọ̀ láàrin ó lè jẹ́ orin lárúbáwá kan yóò kàn ra fi sáàrin ni. Ta ló dárú eléyìí wò rí? Ṣé gbogbo àwọn yìí ò tó sọ ìjọba díẹ̀ di káfíìrì kẹ́nìkan ṣerú eléyìí pẹ̀lú Kùránì kó máa jí ọ̀rọ̀ Ọlọ́run kó máa ti nǹkan mi bọ̀ láàrin kì í ṣe díẹ̀ ó kọjá apá kan ra ṣéktìbáàsì kan náà ń perú eléyìí àbí tìbáàsì ni wọ́n ń perú èyí tí Ghulam Ahmad ṣe yẹn tí ó jí ọ̀rọ̀ Allah subhanahu wa ta'ala tí ó lu ayá òkè pọ̀ mọ́ sísàlẹ̀ tí ó dẹ̀ ti ọ̀rọ̀ kọ̀rọ̀ bọ̀ láàrin ó gbà mí ó lè jẹ́ ọ̀rọ̀ àṣà ó lè jẹ́ ọ̀rọ̀ burúkú àwọn ọ̀rọ̀ tí ó da abẹ́rẹ́ rí nbì kan ni ó ń ròyìn bí ìrun ti dùn tó ó wá ní ẹ̀ lè mọ bí ìrun ti dùn tó ẹni bá fẹ́ mọ bí ìrun ti dùn tó ìbálòpọ̀ obìnrin tí ẹ̀ bá ń bá obìnrin ẹ̀ lòpọ̀ adùn tó ń bẹ lára ìbálòpọ̀ obìnrin nígbà tí èèyàn bá ń ejaculate ó ló ṣe déédéé adùn tó wà ń bi ìran téèyàn ń kí àbẹ́rẹ́ nǹkan bẹ́yẹn ìbálòpọ̀ obìnrin ìgbà tọkùnrin bá ń da omi tí dọmọ lára ẹ̀ sára ìyàwó ẹ̀ adùn tí ó wà níbi jíjáde omi yẹn lára ẹ̀ ìyẹn àtọ̀ tí dọmọ yìí òun náà ló ṣe déédéé àrùn ó ṣe déédéé ìgbádùn tó wà nínú ọ̀rọ̀ tútù adùn téèyàn ń rí nígbà tó bá ń kírun adùn súnmọ́lọ̀ ẹ̀yàn màyà mi tó jọra wọn ṣó jọra wọn ṣá irú èèyàn wo lẹ pé Ghulam Ahmad náà bí tí lo ìgbésí ayé ẹ̀ láwí yìí ó ń ròyìn di obìnrin ó ń rí obìnrin tó ń wẹ̀ nítòsí ọ̀dọ̀ ẹ̀ Ọlọ́run mọ iye ọjọ́ tí yẹn fi wẹ̀ ń bẹ̀ pẹ̀lú orúkọ pé ànábì orí ni ànábì orí ànábì kẹrin rí tó ń wẹ̀ ń wò ojoojúmọ́ ànábì ti múná lọ lára ẹ̀ ó ti wo oúnjẹ owó wallahi musta'an irú Ghulam Ahmad yìí ṣe fọmọṣọ bí Ghulam Ahmad ajé èèyàn rẹ tó bẹ̀ yẹn ṣebó náà la tó ń gbọ́ yìí nǹkan náà ti wá máa lára aburú náà ti wá dùn máa débi wípé ó wá ń fi adùn ìrun kíkí ó fi ń wí adùn bíbá obìnrin lò pọ̀ ẹ̀yàn màá yá wa ní ẹ̀sìn Islam ṣó àwa jọra wọn bí tí lu ọ̀sán ẹ̀ òun náà la wí yìí gbogbo wọn yìí là ń ká nínú ìwé Ghulam Ahmad tá a fi lè dákẹ́ ẹ̀yàn màá yá mi ní ẹ̀sìn Islam àwọn wáhíù àwọn ìwé burúkú àwọn ọ̀rọ̀ kọ̀rọ̀ tó fi ń ju Al-Qur'ani ó ní gbogbo eléyìí tá a ti ń mú àwọn ọ̀rọ̀ tá à ń sọ wọ̀nyí jáde irú Ghulam Ahmad yìí ó lóun sùn òun ríra òun nufisàn pé òun gbórílé òun lálàá pé òun gbórílé ìyàwó Ali ìyàwó Ali yìí ni ọmọ anabi sallallahu alayhi wa sallam aṣíwájú wa Fatima radiyallahu ta'ala anha sahabiya ni Fatima ó jẹ́ ọmọ anabi tó ní Ghulam Ahmad tó ti lé ní ọmọ 30 ọdún ó wá gbórílé ọmọ anabi sallallahu alayhi wa sallam nítan ó gbé orí ẹ̀ síbi ìtàn méje bó ti bá rẹ̀ nufisàn nìyẹn ó lóun wá ń wojú ẹ̀ náà wá ń wojú wọn wá ń rẹ́rìn ó ń wò ó ní wò àánú abẹ́rẹ́ àdánwò bẹ́ẹ̀ yẹn mo sọ pé kí ni Ghulam ń fojú ayé ẹ̀ ṣe tí ò ní máa lálàá owó tí ò ní máa lálàá obìnrin ẹ̀yọ́ màá yá mi ní ẹ̀sìn Islam ẹ jẹ́ ká kíyè sọ̀rọ̀ yìí dáadáa nínú tírà Tazkira gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe mà tí mo ti sọ rí láwọn àgbà kan rí pàápàá jùlọ nínú àwọn kẹsẹ̀ tí mo pè ní Ghulam Ahmad Shamelessness 1 to 3 page 20 nínú tírà Tazkira títí dé 21 bákan náà ẹ wo page 804 ẹni bá sì fẹ́ ka lédè òyìnbó ẹ wo ìwé Tazkira ẹ kà láti page 26 títí dé page 28 bọ́ sí 29 ẹ ó bá ń bẹ̀bẹ̀ kí ló ń sọ ó lóun gbórí lé Fatima ọmọ ànábì nìkan ìyàwó ẹnìkan ní Fatima yìí yẹn mi tí àwọn máa sọ pé òun lálẹ́ òun gbórí lé ìyàwó lágbájá nìkan ìmbo ẹ dákun ṣé èèyàn máa ń bá nítan kí èèyàn fa nítan ya ni káà bá nítan ká fa nítan ya irú Ghulam Ahmad èjì ẹ̀ nígbà tó ń sọ̀rọ̀ yẹn bóyá ti wọ̀ nǹkan bíi 30 something bóyá bíi 35 36 nígbà tó ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ torí tó ń sọ yìí nǹkan bíi year 1876 1875
sí 1876 làwọn ọ̀rọ̀ tó ń sọ yẹn. òkè tó wá jẹ́ pé bó ṣe rí nìyẹn gba oní bí Ghulam Ahmad wọ́n bí ní 1840 àbí 1839. ẹ̀yin náà ti gbọ́jú orí ẹ̀ ti tó nísìn tí ọmọ bíi 35 years kí yẹn máa gbólé ìyàwó níyàwó tán. ṣó abáàmọ́ báwọn ẹ̀yàn máa yá mi ní ẹ̀sìn Islam. ó sì tún kọrú ẹ̀ sínú ìwé ẹ̀ ibi tó kọ́ sí ni mo kà sí yín létí yẹn ẹ̀yin náà lọ́wọ́ bẹ kò ṣòro púpọ̀ tó bẹ̀. bẹ́ẹ̀ bá ti béèrè ẹ tètè rí gbà ni ẹ béèrè ẹ rí gbà ẹ kanlẹ̀kùn á ṣì fún yín. ìpèntẹ́ ń sọ wọ̀nyí ṣó dá yín lójú níbo ló wà náà ìwé ẹ̀ ó kọ síbẹ̀. ó gbà tó wá lálàá burúkú bẹ́ẹ̀ yẹn àwọn ṣètọ́ ni mú ẹ̀rìn àjò burúkú máa gbórí léyàwó níyàwó ń tàn tẹ́sí èèyàn jẹ́ báàlì dẹ́rú ẹ̀wò lójú ayé ẹ̀ àbí kí náà fi hàn lè pè gan. Ali ibn Abi Talib Asadullah al-Ghalib wà ń bá ìyàwó Ali dádàkúdàwó ó tún wá ń sọrú ẹ̀ ń ta gbangba bí òjú bí lálàbí ọgọ́rùn gan ó jẹ ká ìwọ sọrú eléyìí ó yẹ ká tiẹ̀ ká ṣe tàzírù fúnrú eléyìí ó kéré tán àbí kàkà tó ẹ jù ẹ wọ̀n ẹ jẹ́ kébi ó pa mọ́ bẹ́ẹ̀ díẹ̀ Wallahul musta'an Ghulam ń sọrú eléyìí jáde lẹ́nu ó wá ń tutùkútù Jamadiyya wá ń dìfẹ́ǹdì ànábì wọn pé kò ṣe ń tó burú tẹ bá fẹ́ sọ pé ó ṣe ń tó burú ni Abdul Qadir Jailani náà ìyẹn náà lóhun sọ pé òun rí ìyàwó ànábì Aisha ìyàwó ànábì sallallahu alaihi wasallam radiyallahu ta'ala anha ọlọ́run kó yọ́nú sí màmá wa Aisha àti bàbá rẹ̀ Abubakar. ó wá lóhun wọ́n ní Abdul Qadir Jailani náà òun náà ti sọ pé òun ṣe èyí tó jù bẹ́ẹ̀ yẹn lọ òun gbé ọyàn Aisha ọ̀tún òun fà fẹ́ẹ̀fẹ́ẹ̀fẹ́ẹ̀fẹ́ẹ̀fẹ́ gbà tí olómi inú òun tó bá sí ọyàn òsì. níbo lélẹ́yìí wà ó wà lórí sáìtì ahmadiyyanswers.com wọ́n kọ síbẹ̀ ẹ̀mọ̀ yá mi ní Islam àbí kílẹ̀ rò pa à ń sọ gan. ìjọ yóò ní ojú ti ẹ̀gbọ́ nínú tí fọwọ́ kan ní lẹ́mìí púpọ̀ jù nínú ìgbésí ayé nǹkan pè l'Ahmadiyya òun náà ni àìlójútì. tí èèyàn bá ti lójútì aburú ti parí aburú parí sọ́dọ̀ ẹni tí ò lójútì. nínú átíkù tí wọ́n pè ní Fatima radiyallahu anha dishonored wọ́n á fi question mark sí parí ẹ̀ ìyẹn ni pé wọ́n fẹ́ fèsì sí ọ̀rọ̀ tá a sọ pé wà nínú tírà tẹ́síkìrọ̀ àti ìwé tẹ́síkìrọ̀ yìí wọ́n fẹ́ fèsì sí pé Ghulam Ahmad ṣe tó burú pé kí ló wá burú náà tó ṣe nísìn inú átíkù tán ti wá fèsì yẹn onímọ̀ dárúkọ fún yẹn Fatima radiyallahu anha dishonored wọ́n sọ ń bẹ̀ pé ẹni wá fẹ́ bú Ghulam Ahmad pé kó bú Abdul Qadir Jailani náà olórí àwọn oníṣúfì oníbàndírí yẹn wípé òun náà sọ pé òun rí Aisha òun wá ń fa ọyàn Aisha òun fa fẹ́ẹ̀fẹ́ẹ̀fẹ́ ó fa ọyàn ọ̀tún ó fa ọyàn òsì ẹ dákun téèyàn bá ṣe orí burúkú tó fi ń rí rẹ̀ pé òun pàdé ìyàwó ànábì lójú ọ̀run ìyá ẹ̀mà ni òun wá ń fa ọyàn ẹ wá lọ ń tù nítorí wípé ó túmọ̀ relationship tó wà láàrin àwọn méjèèjì pé relationship ìyá sọmọ bíi ti báwo gan bíi ti báwo. nígbà tó lọ sọ pé wa azwajuhu ummahatuhum annabiyyu awla bil mu'minina min anfusihim wa azwajuhu ummahatuhum ọlọ́run sọ wípé àwọn ìyàwó ànábì sallallahu alaihi wasallam ìyá ni wọ́n jẹ́ fáwọn mùsùlùmí ìyá bíi ti báwo ìyá bí ká máa mú yẹn wọn àbí Allahu musta'an ọ̀rọ̀ burúkú òun tẹ̀rí ni ẹ̀yẹ́ miami bó lóòní rẹ́rìn bó bá ń ka ọ̀rọ̀ Ahmadiyya ìta lóbe yín yẹn ó ní agbára púpọ̀ wallahi ó ní agbára púpọ̀ tí ó bá yẹ pé èèyàn ka àwọn nǹkan míì àfojúrí a lè má gbà pé ṣé tí wọ́n sọ ń pọ̀ ọ̀gbẹ́ni yìí ṣó sì rí bẹ́ẹ̀ lóòótọ́ átíkù ni wọ́n kọ pẹ̀lú ọwọ́ ara wọn yẹn Fatima radiyallahu anha dishonored wọ́n tún wá mú wá ń bẹ̀ pé Abdul Qadir ń fọ ọyàn Aisha ó fọ ọyàn ọ̀tún ó fa ọyàn òsì ó fa gbogbo inú ẹ̀gbẹ́ ó wá ń túmọ̀ sí wípé wọ́n relate spiritually yẹn ni pé ó túmọ̀ pé àrọ́mọdọ́mọ Fatima òun náà ni Abdul Qadir Jailani ìtumọ̀ tó túmọ̀ lọ́dọ̀ Ghulam Ahmad náà ni pé bóun ṣe gbórílé tẹ̀ méjèèjì yẹn owó òun ní wà nú bí ìyá tí wú ọmọ ẹ̀ ó túmọ̀ sí pé àwọn méjèèjì àwọn jọ lẹ̀pọ̀ àwọn jọ tán kí ni ìjọ yìí sọ ọpọlọ mùsùlùmí dà ganan kí ni wọ́n fi mùsùlùmí pè ganan ìyẹn ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam gbogbo eléyìí náà ò tí ì wá tí ì tó wá sí tara fẹ́sìn Islam náà Ahmadiyya wa ń jẹ́ òótọ́ lójú wa pẹ̀lú gbogbo eléyìí tá à ń kà kalẹ̀ wọ̀nyí náà ẹ jẹ́ ká kíyèsí oníkálukú wa ká tún èrò wa pa lórí àwọn nǹkan tí à ń gbọ́ yìí bí ìgbésí ayé Ghulam Ahmad ṣe rí ó mà lélẹ́yìn èèyàn wa. arábìnrin kan bẹ kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ owó jàre Ghulam Ahmad a máa fi ọ̀rọ̀ ẹ̀ ṣàlálá púpọ̀ àmàgbà tí ó bẹ̀rẹ̀ gan bóyá ńlá láì tẹ́lẹ̀ náà ni ṣùgbọ́n ó ṣàṣọ fáwọn aráalé arábìnrin yẹn wípé Ọlọ́run ní kẹ́ fi fún un ó ń tà mọ́ àwọn aráalé arábìnrin náà fún àwọn tó bí ọmọbìnrin wọ̀nyí Ghulam máa ń pè wọ́n ní mulhidun ó ní pé atheist ni wọ́n àgbọ́ Ọlọ́run gbọ́ wọn a máa bú Islam wọn a máa bú ànábì gbọ́ kàn dásìkò kan ní Ghulam Ahmad bá ní kí wọ́n fi ọmọ wọn yẹn fóun gbáwó lọ́rọ̀ yẹn ṣẹlẹ̀ bàbá arábìnrin yẹn tó ń pè ní Ahmad Bek ó ní problem kan
ó wá fẹ́ sáìn ìwé kan ó fẹ́ gba nǹkan kan lọ́dọ̀ Gulam Ahmad àsìkò yẹn gan ni Gulam wa sọ wípé bùkátà yín ó bìyà o ntẹ́ ní kí n bá yín ṣe yẹn wọ́n mọ̀ pé Gulam ló lè ṣe tọ́rọ́ wẹ̀ lọ́rọ̀ yẹn wà òun á bá yín ṣe ṣùgbọ́n Ọlọ́run ní kò ń sọ fún yín pé ọmọ yín pupa rodorodo yẹn wọ́n ń pè yẹn ní Muhammadi Digam Ọlọ́run ní kẹ́ fi fún un kó ń fẹ́ tẹ́ ẹ bá ti fi fún un gbogbo ntẹ́ fẹ́ yẹn gbogbo ẹ̀ yóò di rọrùn làwọn yẹn bá kọ̀ jálẹ̀ wọn làwọn ò ní ṣe Gulam bẹ̀ wọ́n títí wọn àgbà nígbà òya ló bá sọ ọ́ dohun akọ wípé Ọlọ́run ní mà ní kí n sọ fún yín ni wípé ẹ máa gbọ́dọ̀ fọmọ náà fún mi ni tẹ́ ẹ bá máa fi fún mi nǹkan ó máa ṣe ó tún mú sí wọn lórí ó ṣe gbogbo ọ̀nà gbogbo ọgbọ́n tó mà ló dá ó ní ẹ fọmọ náà fún mi gbogbo dúkìá mi tẹ́rí tí mo ní gbogbo tí mo ní pátápátá ẹ wò ń bọ́ ní Gulam ti kówó jọ èèyàn màyá mi èèyàn ò ṣiṣẹ́ kó ṣàbọ̀ wọ́n ní ọmọ yín ò ṣiṣẹ́ kó ṣàbọ̀ ọmọ yín ò ṣiṣẹ́ àgbàfọ̀ ó ń káṣọ wọlé ẹrójú olè ẹ̀ mú Gulam ò ṣiṣẹ́ kó ṣàbọ̀ níbo ló ti wá kówó jọ tó wá padà ń fowó náà ṣe fáàrí má padà má kà á sí ilé tí wọ́n ń pè àwa náà àti dọ́lọ́lá ó ní gbogbo properties òun ní gbogbo dúkìá òun á dá sí méjì òun á kó ìdá kan nínú ẹ̀ fáwọn ará ilé ọmọ yẹn torí obìnrin náà ló fi pín gbogbo tó ní pátápátá sí méjì Gulam máa sọ bẹ́ẹ̀ lóòótọ́ tí n bá débẹ̀ á padà máa sọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ mo kàn fẹ́ rọra sáré yan DMB yìí ni àwọn tí Gulam pè ní ẹni ibi tó ní wọ́n ń bú ìsìláàmù ló wá ní Ọlọ́run sọ fún òun pé kò ń sọ fún wa pé ẹ fọmọ yín fún mi torí kí ni kíjà lè parí náà ni kíjà lè parí ìwáwo obìnrin náà fi ń parí ìjà ṣé ọmọge wọn òun náà fi ń parí ìjà ó rí Adélébọ̀ tó ti lé ọkùnrin mẹ́ta tàbí mẹ́rin darí nínú wọn tó padà sílé bàbá ẹ̀ nínú fámìlì wọn kó wá ní ẹfẹ lẹ́yìn fún mi Ọlọ́run ní kí n fi ṣèbádà Ọlọ́run mùsàn abẹ́rẹ́ gan olóbìnrin tó ti kó lé ọkọ mẹ́rin márùn-ún tó wá jálẹ̀ mọ́sú sílé bàbá ẹ̀ ń bẹ̀ yẹn kó wá ní obìnrin kan bẹ kódà bí òjò ọmọ bàbá yẹn gan kó ṣàjọ ọmọ mọ̀lẹ́bí wọn pé bàbá n tó bá wá dọ̀ mí yóò yanjú n tí mo fẹ́ ni pé Ọlọ́run ní kí n sọ fún ọ pé arábìnrin kan ọmọbìnrin tó ti lọ nágbára nágbòrò yẹn Ọlọ́run ní kí n ṣe ìbádà lára ẹ̀ kó wá fẹ́ mi Gulam ṣe yẹn ọmọ kékeré bí ọmọdún bíi 12 13 15 òun náà ni Gulam sọ pé wọ́n fi fún un lẹ́yìn tí Gulam ti fẹ́ wọ nǹkan bíi bóyá ti fẹ́ tó bíi àti lé ní 50 tí ó bá ti wọ 60 máa padà máa yẹ ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ ó ní kí wọ́n fi fún un pé Ọlọ́run ló sì sọ bẹ́ẹ̀ nígbà táwọn yẹn wá kọ̀ jálẹ̀ pé àwọn ò ní fi fún un lẹ́tà tó kọ sí wọn yẹn wá tan sáyé wọ́n gbé sínú newspaper wọ́n publish ẹ̀ ó wá jáde síta ní Gulam bá gbaná jẹ ó ní tí wọ́n bá fi ọmọbìnrin náà fún un Ọlọ́run ti sọ fún un pé ọkọ ẹ̀ tẹ́ bá fi fún yóò kú ọkọ náà ó kú obìnrin yẹn ó ṣopó yóò tó padà wá bá òun irú ànábì wo lélẹ́yìí ṣùgbọ́n o Gulam máa wà lórí ọ̀rọ̀ tá a wí yìí ó wà lórí ọ̀rọ̀ tá a wí yìí fún nǹkan bíi nítòfẹ́ tó bíi 20 ọdún Gulam ló kú gbọ́ ọkọ arábìnrin yẹn ò kú obìnrin náà ò kú wọ́n ṣayé pẹ́pẹ́pẹ́ wọ́n bímọ wọ́n bí fún wọ́n bí wálẹ̀ lẹ́yìn ayé Gulam Ahmad látọjú ayé ẹ̀ títí dẹ́yìn ayé ẹ̀ abẹ́rẹ́ ànábì báyìí ṣe rí adójútì ní burúkú tí Gulam Ahmad jẹ́ ó sì ń lé ní ó ń fọ́nu pé abẹ́ẹ̀ bá fi fún un ọ̀rọ̀ náà ò lè rọ ní ọ̀rọ̀ náà ò lè rọgbọ̀ bẹ́ẹ̀ sì ni Ọlọ́run padà dójútì ní gbẹ̀yìn. so gbogbo wọn yìí ó ń pè wá sákìyèsí wípé wàláì kò yí pẹ́ tẹ́ fi mọ àwọn tí wọ́n jẹ́ ọ̀tá Ọlọ́run àtàwọn kàdàbù nàdàjẹ́lú náwọn òpùrọ́ nínú àwọn aṣokòsẹ́sìn tí wọ́n ń pera wọn lánàbí Ọlọ́run káànábì sallallahu alaihi wasallam sọ̀rọ̀ wọn fún wa ẹ sì máa mọ̀ wọ́n pẹ̀lú irú àwọn wà tó wà lọ́wọ́ Gulam Ahmad tá à ń sọ wọ̀nyí. ó lé obìnrin yìí títí fún bí ogún ọdún kò bá Gulam ló padà fayé sílẹ̀ arábìnrin tá a wí sí wà láyé ń tiẹ̀ títí fúngbà pípẹ́ lẹ́yìn Gulam Ahmad kò sígbà tí ò ní padà kú ó padà kú lẹ́yìn Gulam Ahmad náà ni ṣùgbọ́n kò kú bọ̀rọ̀ ó ṣe ń tó ní ṣe láyé òun àtọkọ ẹ̀ wọ́n jọ gbádùn ara wọn dáadáa ṣùgbọ́n Ọlọ́run dójú ti Gulam Ahmad o tó ní tẹ̀ bá fi fún nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ òkè ó dilẹ̀ ayé ò ní jáyé wallahu musta'an adúpẹ́ fọlọ́run tó ṣe bẹ́ẹ̀. nínú tírà tẹ́síkírọ̀ page 201 Gulam Ahmad sọ bẹ́ẹ̀ nínú àwọn ọ̀rọ̀ tán ló gbé jáde gẹ́gẹ́ bí tó bá lálàá yóò kó pe newspaper wọn ìtì Ahmadiyya wọn ti ní àwọn newspaper àwọn magazines gan láti pilẹ̀ bílẹ̀ bá ti má báyìí Gulam Ahmad ó pè wọ́n jọ ni ẹ̀yin olóòtú ìwé ìròyìn ó yá ẹ bọ́ síbì ntí mo rí gbà mọ́júmọ́ yìí ẹ wá gbọ́ báàlà ló lá ni ẹ wò kéèyàn máa ní ká máa kọ́ àlá àwọn ká sì máa publish ẹ̀ síta káwọn èèyàn máa fowó rà ṣẹ̀rí pé nǹkan ti bàjẹ́ tipẹ́tipẹ́ nínú nǹkan pè Ahmadiyya yìí ẹ lọ sí page 201 nínú tírà tẹ́síkírọ̀ ọ̀rọ̀ yìí ó gbé jáde ní 25th of 7 year 1892 kí ló wà ń bẹ̀ ó ní yawmul isnayn lọ́jọ́ tàwí al-miladi al-muwafiqu li 20 min Zil-Hijja ọdún 1309 al-hijri ó ní ra'aytu fi ru'ya fi sa'ati ar-rabi'ati wan nisfi fi as-saba'i al-bakir Gulam ní nǹkan bí aago 4 àbọ̀
ó ní aago 4:00 ní ìdájí òun rí àlá kan òun lálàá kan anna hunaka daran tajlisu fiha zawjati ó ní ilé kan wà òun rí pé òun rí ilé kan ibẹ̀ níyàwó òun wà Ummu Mahmud ìyẹn ìyàwó ẹ̀ tó jẹ́ Ummu Mahmud wa imra'atun ukhra arábìnrin kan sì ń bẹ pẹ̀lú Ummu Mahmud obìnrin kan náà wà pẹ̀lú ìyàwó òun Ghulam Ahmad famala'tu bil ma'i qirbatan bayda wa ji'tu biha wa afragtuha fi jarratin li ó ní lòun bá mú kíní kí omi tán fi ń bomi kíní ìbomi lòun bá bomi sínú ẹ̀ lòun bá dà sínú ibi tóun fẹ́ da omi yẹn sí ibi tóun ti fẹ́ lò walamma faragtu min mal'il jarrati bil ma'i ó nígbà tóun pọn omi sínú kíní ìpọnmi tóun pọnmi sí tán ó ní atat ilayya tilka al-mar'atu faj'atan fi thiyabin hamra'i fi thiyabin amraha jamilatin ó ní ní arábìnrin kejì yẹn ẹ máa gbọ́ o ìyàwó Ghulam Ahmad wà níbì kan obìnrin míì náà wà pẹ̀lú ẹ̀ Ghulam wá ròyìn ẹ̀ wípé obìnrin náà aṣọ tó wọ̀ sọ́rùn aṣọ tó rẹwà ni bí ìyàwó àṣẹ̀ṣẹ̀ fẹ́ ni ló bá dìde wá bá òun níbi tí òun wà فإذا هي شابة تلبس من الرأس إلى القدمين ثوبا أحمر لعله من نسيج مشبك ó ní ìgbà tóbìnrin yẹn máa dọ́dọ̀ ló ń bá rí i pé obìnrin ló rẹwà báyìí obìnrin náà rẹwà ó sì wọṣọ kan ó ní aṣọ náà ó wọ̀ látòrí títí dé ẹsẹ̀ méjèèjì tẹ̀lé má bí Ghulam ṣe ń ṣọ́ dáadáa o lójú àlá náà lélẹ̀ yẹn màyá mi lójú àlá náà ẹ ti máa tó ń fi ojú ayé ẹ̀ ṣe bí ká ròyìn kébé obìnrin bí ká máa sọ pé ìrun kíkí adùn ẹ̀ ó dàbí kéèyàn máa bá obìnrin yẹn lò pọ̀ bí kéèyàn máa kó máa wo obìnrin tó ń wẹ̀ ń hò nítòsí ọ̀dọ̀ ẹ̀ kó wá ní òun ò rí nǹkan kan tóun òun ti àwọn ti tán sọ́dọ̀ Ọlọ́run àwọn ò tún rí gbogbo yẹn mọ́ Ọlọ́run mùsàn tí yẹn bá fi irú yẹn sọ́lé yóò da nǹkan rú yóò ba nǹkan jẹ́ gidi gan. Ghulam Ahmad sọ pé obìnrin yẹn wá dọ́dọ̀ nígbà tó obìnrin náà dọ̀ òun rí i pé ọ̀dọ́bìnrin ni aṣọ tó wọ̀ ó bò látòrí títí dé ẹsẹ̀ méjèèjì aṣọ náà aṣọ kò pa ni aṣọ náà ó rẹwà púpọ̀ lójú fakultu fi nafsi Ghulam ní lòun wá sọ sọ́kàn ara àwọn lójú oorun yẹn wípé innaha al-mar'atu allati nashartu al-i'lanat bi sha'niha obìnrin tí mo torí ẹ̀ gbé àwọn àkéde oríṣiríṣi jáde ní wípé mo ní Ọlọ́run ti kádàrá ẹ̀mí àti ẹ̀ mara wa pé a fẹ́ ra wa ni a gbọ́dọ̀ fẹ́ ra wa tó kí Ghulam sọ pé kọ̀dọ̀ ọmọ bọ̀rọ̀ Ọlọ́run ti dájọ́ náà fáwọn ó fẹ́ ra wọn ni ìyá obìnrin tí mo ń sọ yẹn Muhammad Digam Ghulam sọ̀rọ̀ ẹ̀ wípé Ọlọ́run ti kọ́ fáwọn ó fẹ́ ra wọn ni ó sì ní la tabdila li kalimatillah ntọ́lọ́ bá ti kọ́ ẹnìkan ò lè pé kí nǹkan náà máa wáyé kò máa wáyé kò wáyé Ghulam orí Muhammad Digam fẹ́ lẹ́yìn bí 20 ọdún tó lé tá a bá lé ní títí tá a bá padà lẹ́yìn ẹni ikú ló padà já Ghulam Ahmad lẹ́yìn Muhammad Digam torí Muhammad Digam wọlé ọkọ tán Ghulam sì tún sọ náà ní pé àníṣe ọkọ ẹ̀ ó kù yóò sì padà wá bá òun wallahul musta'an ẹ̀yìn mọ̀ ìyá mi ní ẹ̀sìn Islam ọ̀nà wo ni anabi ìjọ Ahmadiyya gbà ju anabi Ọlọ́run gan náà tí ó bá já sí pé nǹkan ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n láwọn rí gẹ́gẹ́ bí olóòótọ́ tó bá já sí pé wọ́n mọ àwọn táǹkà wọ̀nyí wọ́n wá takú lélẹ̀ lórí pé àdíṣẹ́ ibi tó bá ń lọ làwọn ń lọ. táwọn bá sì mọ̀ àjásíkà ìmọ̀ kan ni kí wọ́n má torí pé ohun tá a fi ń sọ̀rọ̀ yín gbà mí ó lè mé ìbú lọ ó lè má wàdà lọ ó lè mẹ́fẹ̀ lọ́wọ́ Ahmadiyya ṣe ìtọ́jú bẹ́ẹ̀ lọ kí wọ́n gbìyànjú kan mú òótọ́ náà tá à ń sọ. Ghulam sọ ọlọ́kàn rẹ̀ lójú oorun wípé obìnrin tó jókòó ti ya Mahmudu tí ó wá bá mi yìí àbúrò bó ti rí obìnrin tí mò ń wá látijọ́ yìí náà ni obìnrin tí mo ti sọ pé Ọlọ́run ní ìfẹ́ nìyí aláwa pàdé báyìí lójú oorun walakinna surataha tushbihu surata zawjati kama badali ó kàn yẹ pé ìgbà tí mò ń wò lọ́ọ̀kan tẹ́lẹ̀ ó dàbí ẹni pé ṣe ló kàn ó jọ ìyàwó mi faka'annaha qalat aw fakkarat fi nafsiha Ghulam ní ó wá dàbí ẹni pé arábìnrin yẹn gan náà fún rẹ̀ gan ó kàn rò lọ́kàn rẹ̀ àbí ó sọ wípé laqad ji'tu ó wá bó ti déwájú òun tán ló bá sọ pé mo ti dé o ẹgbẹ́ tí nígbà tó bìnrin bá sọ pé bá lè wá mo dé o obìnrin fún rẹ̀ ro rẹ̀ wá báyìí wá ń pé èmi náà rèé o kí lẹ́lẹ́fẹ́ fún mi kí lẹ́lẹ́fẹ́ bá mi sọ mo ti dé laqad ji'tu èmi náà sáré iwájú yìí fakultu Ghulam nílò ń bá sọ pé ilahi Ọlọ́run o ilahi Ọlọ́run o laytaha ta'ti kó sì máa bọ̀ kóbìnrin yìí sì máa súnmọ́ mi pẹ́kípẹ́kí summa innaha anaqatni Ghulam ní arábìnrin náà bá súnmọ́ mi ló bá dì mọ́ mi gbági wa inda inaqiha nígbà tóun àti ẹjọ́ dì mọ́ra wọn báyìí istayqaltu ló ń bá tají èsì o yáṣà àjẹsà èsì o istayqaltu ní Ghulam bá sọ pé ló ń bá tají wọ̀nà lójú oorun ó ní falhamdulillahi ala zalik òun dúpẹ́ fọlọ́ ẹ wo ẹ̀ mayami o Ghulam kú ní 1908 aláì tó lóun láàyè yẹ 1898
2 òun náà lásọ kan gbé jáde. Àwọn àsìkò tá à ń sọ wọ̀nyí kò tí ì pẹ́ púpọ̀ láwọn àsìkò yìí tó bẹ̀rẹ̀ sí ní ilé ọmọbìnrin yìí káàkiri. Ìdí nìyẹn tó fi já sí pé lọ́wọ́ bẹ̀rẹ̀ nìyẹn. Ó wá lé títí yóò bọ́ sí náà ẹgbẹ́ nígbà tí èèyàn ti sọ pé òun fẹ́ fẹ́ obìnrin tó sì ti sọ parọ́ mọ́ Ọlọ́run pé Ọlọ́run ló ní kóun ṣáà fẹ́ ntúláàsì tó wá ńlá lẹ́ẹ̀ lójú oorun tó tún rí i pé ó súnmọ́ mi kẹ́kẹ́ mo á rí pó rẹwà aṣọ tó wọ̀ sọ́run yìí gan náà gan ó bá a láàmú dáadáa aṣọ pupa abẹ́rẹ́ yìí gbogbo ẹ̀ ṣe wá gbogbo ẹ̀ ó kàn gbéra wọn ni ó má ṣe ara wọn púpọ̀ wọ́n tún jọ dì mọ́ra wọn lójú oorun ọ̀nà dáa tí òfin lé Gùlámù lé títí sí ṣùgbọ́n Ọlọ́run ò jí ó bá afa Gùlámù tají lójijì ó ní inú mi tẹ̀ wá dùn káàkiri ẹ̀rí níta fẹ́ náà gan eléyìí gan náà fi hàn wá pé kí wàá lárábìnrin yìí ó jẹ wallahul musta'an ẹ̀mọ ìyá mi ní ẹ̀sìn Islam èwo ló kù tá a tún fẹ́ sọ ìgbésí ayé Gùlámù Ahmad ṣe ìrònú ẹ̀ lórí ọ̀rọ̀ owó ni bó ń bẹ lójú fò tí ó sùn bó ń bẹ lójú fò gbogbo agbárí ẹ̀ àwọn ọ̀rọ̀kọ̀rọ̀ ká máa yin obìnrin ká máa rírì kúrì ká máa wo okú wò ẹ̀jẹ̀ mọ̀ pé Jàmádíyà ńgbà tá a sọ pé ó ń rí obìnrin kò tí ì tán ẹ̀fọ́ ìyàwó anú ẹ̀sìn Islam ọ̀rọ̀ tá à ń sọ yìí kò parí síbẹ̀ ó sì tó kù náà ni afa Gùlámù kò jẹ́ kọ́rọ̀ máa ń bẹ̀ yẹn níbòmí nínú àwọn àkọsílẹ̀ ó lóun rí arábìnrin yìí gbà tó di àwọn àsìkò kan nìyẹn o láwọn àsìkò kan ó lóun rí obìnrin yẹn òun rí ní òhò yẹn Muhammad Bigam tawi Muhammad Bigam obìnrin tá a sọ yẹn Gùlámù sọ wípé òun rí pẹ̀lú àwọn èèyàn kan wọ́n jọ jókòó ìgbà tí wọ́n jókòó òun wá rí Muhammad Bigam bí ẹni kó wọ́n ti gé gbogbo orun orí ẹ̀ àríyàtàl jasad ó sì wà ní òhò wa karihatal manzar kò tí ẹ̀ dúnwò rárá wa karihatal manzar jiddan fakultu laha thalatha marat lòun bá sọ wípé Gùlámù ní lòun bá ń tú àláyẹn fúnra òun ó lálàá eléyìí náà ní o lójú ojú oorun ló ti rí yẹn náà o nínú tíra tazkira ẹ̀gbọ́n èèyàn màyá mi nínú tíra tazkira òun náà lélẹ́yìí òun náà ló wà ó lòun bá ń tú àláyẹn wípé kí obìnrin wà ní òhò kí wọ́n ti gé gbogbo orun orí ẹ̀ kí ló fa tó fi ṣẹlẹ̀ kí ló fa tẹ́lẹ̀ ìfìrí báyìí náà ó ní tóun tú sí ni pé huwa mautu zawjiki yẹn ni pé ọkọ ẹ ló kù yóò túmọ̀ sí pé ọkọ ẹ ó kù wàwà dán àtúnyà dá yàrá lára sí Gùlámù nílò má gbọ́ wọn lé obìnrin yẹn lórí yẹn Muhammad Bigam tá à ń sọ yìí summa qumtu bi hadha at-ta'wil fil manam lòun tú àláyẹn lójú oorun náà ló ti ń lálàá òun náà ló ti ń tú ẹ̀rí bì kan ó lóun rí ó rẹwà púpọ̀ ìgbà tó dìbò mí ẹ̀yàn màyá mi ó lóun rí pé kò rẹwà ó wà àwọn òhò wọ́n ti fá orí ẹ̀ òun wá gbọ́wọ́lé lórí Allahul musta'an ó nínú òru yẹn gan náà gan lóru ọjọ́ náà gan òun ni ìyàwó òun ti ṣe Ummu Mahmud ìyá Mahmud náà bá tún rí wípé òun náà lálàá wípé fífẹ́ tóun fẹ́ fẹ́ Muhammad Bigam qad tamma wípé ó ti rí bẹ́ẹ̀ Ọlọ́run ti ṣe gbogbo ẹ̀ nírọ̀rùn wa anna fi yadiha waraqatan maktubun fiha wàhánà fi yẹ́dì àwàràkọ́tà maktubun fiha sadaq wípé pépà kan sì ń bẹ lọ́wọ́ ẹ̀ tí wọ́n kọ sàdáàkì tí wọ́n fẹ́ fún obìnrin náà sí wàhánà hù jí a ilhalwa tí wọ́n kó àwọn nǹkan dúdùn tó ṣe é jẹ wọ́n kó wá wàhíyà waqifatun fi ru'ya bil qurbi minni Allahu musta'an abẹ́rẹ́ ọkọ lálà Gùlámù Ahmad lóun lálà ó wá níyàwó ó fi ìyàwó ẹ̀ náà ṣẹlẹ̀ rí pé ìyá Mahmud náà lálà wípé fífẹ́ tóun fẹ́ fẹ́ Muhammad Bigam ó ti ṣe é ṣe lóru ọjọ́ náà làwọn jọ lá àlá kan náà ẹ̀yìn máa yá mi ní ẹ̀sìn Islam talafọ́jú Gùlámù Ahmad tán èyí tí mo kà tán sí kejì yìí ẹ wo page 203 ibẹ̀ lẹ́wọ́ ti bá yẹn page kí ni mo pè é page 203 èyí tí mo kà lẹ́ẹ̀kan bí tí Muhammad Bigam obìnrin ọmọdé ọ̀sìn kí ọmọ kékeré bí ọmọ ọdún 13 mẹ́rìnlá tí Gùlámù lóun fẹ́ fẹ́ yẹn ibi tó ti lóun rí tó ló wọṣọ náà rẹwà púpọ̀ dàbí ìyàwó àṣẹ̀ṣẹ̀ gbé page 201 nìyẹn wà ibi tó ti lóun rí òun wá rí bí ẹni fánfárun orí ẹ̀ ó wà ń hóhò kò dùn wò rárá ti rárá ń bò nìyẹn wà ẹ̀ bá ní page 203 nínú tíra àtẹ́síkírọ̀ ìwé revelation Gùlámù Ahmad nìyẹn o tó ló dàbí kùránì tó ní bí kùránì ò pakasọ síra wọn bí kùránì ò ṣe takora wọn bẹ́ẹ̀ ni àwọn ọ̀rọ̀ tòun náà tóun rí gbà lọ́dọ̀ Ọlọ́run wá yìí òun ni ò ṣe takora wọn abẹ́rẹ́ báyìí ẹ̀yàn màyá mi lẹ́sìn Islam ṣe rí wípé Gùlámù Ahmad kì í ṣe èèyàn kankan bí ò ṣe pé nínú àwọn òjíṣẹ́ èṣù tí èṣù rán dìde láti wá da irú ọlọ́mọdé kó rí ayé tiwa dàrú gbogbo wọn yìí náà la fẹ́ kí Jàmádíyà kí wọ́n wòye sí àlá obìnrin jaburata irú ànábì wo lélẹ́yìn ọmọ ìyá mi lẹ́sìn Islam irú ànábì wo lélẹ́yìn irú èèyàn wo lélẹ́yìn bóòlù ayé ẹ̀ ṣe burú tó báyìí irú eléyìí láàmú àwọn agbésẹ́gbé ànábì sallallahu alaihi wasallam bẹ́ẹ̀ bá rí mọ́sọ̀tọ̀ Gùlámù Ahmad wọn ní gbèsè ayé ó jọ ti Muhammad púpọ̀ kódà wọn sọ ń bì kan náà tíra Siratul Mutahhara tí Mustafa Sabit kọ
ọ̀gbẹ́ni Egyptian yẹn tó jẹ́ Ahmadi ó ní khuluqi ìwà Ghulam Ahmad ẹni tí ò bá ma bí wà ẹ̀ ti rí bí ayé ẹ̀ ti rí kó ṣàti wò gbé sí ayé Muhammad sallallahu alaihi wasallam wọ́n ló kú bá anábì ti kú ó ṣayé bá anábì ṣe ṣayé ó rìn bá anábì ṣe rìn ó ń sọ̀rọ̀ bá anábì ṣe ń sọ̀rọ̀ ó ń bínú bá anábì ṣe wọ́n ní gbogbo nǹkan ló fi jọ Muhammad débi pé gbogbo ọ̀nà pátápátá tẹ́ ẹ fẹ́ wá Muhammad sallallahu alaihi wasallam sí báyìí òun náà lẹ́ẹ̀ bá Ghulam Ahmad òun náà wá sọ pé òun jọ Muhammad débi wípé kò wá sí yàtọ̀ láàrin àwọn méjèèjì mọ́ ẹ wo tíra al-khutbatul ilhamiyya page 69 àtàwọn bòmíì náà tí mo ti kà fún yín nínú kíṣẹ́ ti Ghulam Ahmad yẹ̀yẹ́ anábì wa Muhammad sallallahu alaihi wasallam ẹ̀mọ̀ yá mi nẹ́sìn Islam ṣáà lè dákẹ́ lórí gbogbo ilé ìtàn kàjáde wọ̀nyí òbí Allah subhanahu wa ta'ala kó jẹ́ kí ìgbìyànjú náà kó wúlò fún àwa tá à ń ṣe àtàwọn tá à ń torí wọn ṣe láyé tá a wà yìí àti lọ́jọ́ tó wò ní ṣàǹfààní tọ́mọ ò ní wúlò àyàfi ẹ̀sìn rí àti wá rí subhanaka Allahumma wa bihamdik ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.